tẹ́lẹ̀ tọ́dọ̀ orí kodò ọmọ tó wá tọ́dọ̀ orí kodò ọmọ tó wá. Tẹ́yàn bá ronú jinlẹ̀ tó lọ́pọ̀n nú wá lọ́dọ̀ orí kodò ọmọ tó wá. Tẹ́lẹ̀ tọ́dọ̀ orí kodò ọmọ tó wá. Tọ́dọ̀ orí kodò ọmọ tó wá. Ìlọrin ṣẹlẹ̀ wọ́n wà bàbá àṣírí ẹ̀. Tẹ́lẹ̀ tọ́dọ̀ orí kodò ọmọ tó wá. Tọ́dọ̀ orí kodò ọmọ tó wá. Tẹ́lẹ̀ tọ́dọ̀ orí kodò ọmọ tó wá. Tọ́dọ̀ orí kodò ọmọ tó wá. Tẹ́yàn bá ronú jinlẹ̀ tó lọ́pọ̀n nú wá lọ́dọ̀ orí kodò ọmọ tó wá. Tẹ́lẹ̀ tọ́dọ̀ orí kodò ọmọ tó wá. Tọ́dọ̀ orí kodò ọmọ tó wá. Ìlọrin ṣẹlẹ̀ wọ́n wà bàbá àṣírí ẹ̀. Ìkan nínú àwọn executive ló súnmọ́ mi. Àwọn tí ó lọ́rọ̀ sọ sí ẹ̀ṣẹ̀ ńkọ̀kọ̀kọ̀ ti kọ́ ẹ̀ṣẹ̀ ṣẹ̀ta. Kwara State Tailoring Association. Lásẹ̀rọ fún èmi ò bá wá àṣírí àmùtúùsù mọ́bí. Tẹ́lẹ̀ tó lórí kodò ọmọ tó wá. Tọ́dọ̀ orí kodò ọmọ tó wá. Tẹ́lẹ̀ tọ́dọ̀ orí kodò ọmọ tó wá. Tọ́dọ̀ orí kodò
tomo towa. Iba fala una kele ruware. Iba la uto se da do do. Love you just for the money. Ora la una kele ruware. Come on, money, la la, she don't decide it. It's on your job. You want to go out and continue now? You want to talk continue now? It's on your job. You want to go talk about you on your way? Àwọn ìyá mi tó lòdè. Àwọn àgbààgbà ṣáwọn náà ló ń jẹ bẹ́ẹ̀. Bọ́mọ mi wá ní fágbà ló kẹsẹ̀ járí. Bọ́mọ dé ṣe bá gbà ló ń ta gbà lágbà. Ogogo won le boju wa o sa oja oju wa O me se won wa ye boju ba da o se boju ba Ilore afonja si ro ila wa wa Ilu afa lala Ilu ringeri anime Isa ilu shupa Iba mo ani ulama wakbaye Wara santu lambi ayi Afan lala mojuba Woli no mojuba Telo todori kodo Omo tonwa Todori kodo Omo tonwa Telo todori kodo Omo tonwa Todori kodo Omo tonwa Béèyàn bá ronú jinlẹ̀ kó tó pin pákà Béèyàn ronú jinlẹ̀ tó lọ gbọ́nú Wá lódò oríkodò ọmọ tó ń wá Tẹ́lẹ̀ tó dò oríkodò ọmọ tó ń wá Tó dò oríkodò ọmọ tó ń wá America tara designers Osu pate yo bara gusi Se ba won te lo noro Wo pe dori pe mani lo wa di designer Osaido Osu pa Béèyàn bá wọ ta ló tó ń ra designers. Ṣé bá ń tẹ́ lọ náà rán. Wọ́n pè dúró.